ọmọ ni ó jogún o iṣẹ́ ọwọ́ mi. Abiyamọ oṣù yìí parí o. Gbọ́ ìsúre yìí ní parí oṣù. Ire tó ṣòro gbàgbọ́ ó yá kó wọlé rẹ o. Ọba mi tó ṣòro tẹ́nìkan ò lè ṣe àwa dúpẹ́ o. Ayé òde wàhálà sí wa lágbádá. Àtàjò gbèsájò. Ibi òde bá wa. Gbogbo àwọn tá a jọ rí parí oṣù ẹ pariwo go. Bàbá Alabiyamo yín wẹ́lẹ́wẹ́lẹ́ o. Bá a ṣe rí parí oṣù yìí, a rí parí ọdún ìláyọ̀ àti àlàáfíà. Abiyamọ bóṣù ṣe parí o, ayé ò ní da ìdààmú sí agbádá rẹ̀. Bóṣù ṣe parí owó tó ò lérò, àánú tó ò lérò ó yá lọ́gbàá o. Ọba májẹ̀mú ẹ̀ ti jẹ́ nínú ayé gbogbo ẹni tó ń gbọ́ mi ní àgbáyé. Bóṣù ṣe parí túláàsì ò ní wọlé ẹnikẹ́ni wá o. Wọléwọlé tí ń wo gbogbo àgbáyé kò ní ká ojú àánú rẹ̀ kúrò lára ìdílé wa o. Bóṣù ṣe parí wàá láyọ̀ dálẹ́ lórí ọmọ. Torí ìṣẹ̀dá àwọn ọmọ rẹ lórúkọ Jésù orí rẹ ò ní gbàbọ̀dé. Bóṣù ṣe parí ìṣòro tó ní solújà ṣèyí tí ò ní solújà kò ní wọlé wa o. Ó ní fomi lo ìbànújẹ́ lórí ọmọ o. Ire ò ní tàsé ẹnikẹ́ni wa o. Má wariwo ọjà wàá sórí ire tọmọtọmọ. Ọmọ wa máa pàdé aláàánú o. Ẹni tí ò ní bí rè kò ní gba kọ́kọ́rọ́ ayọ̀ lọ́wọ́ ìdílé yín o. Àlùmútù kò ní kanlẹ̀kùn ilé ẹnikẹ́ni wa. Bóṣù ṣe parí àyè ọpẹ́ máa yọ ní ìdílé kọ̀ọ̀kan o. Pẹpẹ tí ọkọ̀ọ̀kan fọlọ́run nínú ayé yìí ó yẹ iná jò. Wọ́n pẹ́ òfin kò ní mú ẹnikẹ́ni wa o. Bóṣù ṣe parí ṣàwọ́rẹ́ kú kò ní dún nílé ẹnikẹ́ni o. Tújúká ọ̀rọ̀ rẹ máa dayọ̀. Má ronú wàá lọ́jọ́ ayọ̀. Ìlérí ayọ̀ máa ṣe kò ní yẹ. Bóṣù ṣe parí wàá nájà ògo tọmọtọmọ. Lọ pàdé ẹni máa fọlá kẹ́ ọ. O ní lọ patí ọ̀ràn níparí oṣù yìí o. Wàá rí kójọ níparí oṣù yìí o. Eléyìí ni ò ní gbàṣẹ ọmọ rẹ ṣe o. Àṣẹ ni lórí ò ní ṣe ọmọ rẹ lórí. Ọmọ rẹ ò ní ṣọkọ fẹ́. Ọmọ rẹ ò ní ṣe ìyàwó ní. Gbogbo làálàá rẹ lórí ọmọ kò ní já sásán. Oṣù ló máa parí yìí o. Ẹ̀mí wo ò ní parí. Á dára fún wa. Ọkàn wa balẹ̀. Orí wa ò ní gbàbọ̀dì. Ọwọ́ wa dá nǹkan rẹ ṣe o. Ẹsẹ̀ wa tẹ̀lé ayọ̀. Ojú ò ní rí bi o. Etí ò ní gbọ́ bi. Nítorí wàhálà ọmọ ò ní ta nǹkan rẹ jẹun o. Ogun alọ́mọjà kò ní gbé ọmọ rẹ ṣubú o. Ayé ò ní fẹ̀mí rẹ̀ mí fún ọmọ rẹ o. Ẹ̀yin tẹ́ fomi jẹ́ bímọ tọ́mọ òkè ò ní fomi jẹ́ jẹun ọmọ o. Ìgbàlà ò ní jìnnà sílẹ̀ rẹ o. Ọba mi tó gbélé ayé kalẹ̀ sí gbàgede omi kò ní jẹ́ kómi ayé ó gbé yín lọ tọmọtọmọ. Ogun má jẹun ọmọ kò ní wọnú ilé yìí o. Ogun afọjọ́ orí ṣòfò yẹ iná jò. Àṣẹni súnmọ́ ní bánidáró ẹyẹ méjì kì í jàjà kò ní fi kú ọmọ pa o. Ìrìn àjò ògo ogójì ọjọ́ kò ní padà dógójì òru o. Ayé ò ní yọ bátìrì aago oríire ọmọ rẹ o. Tòlóyàtì tó dún màhúrú mọ́ ọmọ rẹ yóò ṣubú lulẹ̀ lójijì. Nínú ìrìn àjò ayé ọmọ rẹ ò ní ṣiṣẹ́ kò ní kọsẹ̀. Alágbára tó ń fẹjọ́ ọmọ rẹ sùn káàkiri yóò jẹ̀bi o. Yẹ̀pẹ̀ ọjà tó ti tú wọn ò ní fi ṣépè fún àwọn ọmọ yín o. Májẹ̀mú àṣetì nínú ilé ibi tó ń gbé àti ṣọ́ọ̀bù yóò kọ́ jọ̀gbọ̀n. Ẹni sọ pé gàlìgàlì rẹ pọ̀ fún òṣì máa gbọmọ lọ́wọ́ rẹ yóò fọwọ́ ara rẹ̀ ṣera rẹ̀. Sàmì ẹlẹ́yà yóò ní ta ọlọ́fà tọmọtọmọ o. Májẹ̀mú ẹ̀sẹ̀ ó yẹ jáde nínú ilé yìí. Àfàjọ kò jẹ́ ó yẹ kò ní bà wọ́n ọmọ yín o. Ògòdè mi pín kò ní ṣẹlẹ̀ nínú ilé yìí o. Ilé aláyọ̀ ọ̀dẹ̀dẹ̀ aláyọ̀ yóò máa dùn ní kò ní kán o. Ìwọ àtọmọ rẹ ò ní ríra yín bú sẹ́kù nínú ọdún yìí o. Abádìdòwò pọ̀ sọ nínú ọlọ́fọ̀ ò ní bá dá nǹkan pa o. Olúwa yóò jà fún ìdílé yín níbi tọ́jú yín ò tó o. Èrè lóbìnrin ń jẹ́ lábọ̀ ọjà wàá jèrè ọmọláyé rẹ̀. Ò ní fi àǹkàrá ọ̀pá mẹ́fà bójú lọ́jọ́ ìnáwó ọmọ rẹ̀. Àṣìṣe àná yìí òbí kò ní di ọmọ lọ́wọ́ lẹ́ni o. Ó ti dára tẹ́lẹ̀ kò padà dára mọ́ kò ní jẹlẹ̀ sí ìdílé yín o. Happiness is free. Inú rẹ̀ máa dùn dálẹ́ lórí ọmọ o. Omi tá a gbé kalẹ̀ Olúwa yà sí mímọ́. Ẹ̀jẹ̀ Jésù kò ṣàn lórí ẹ̀. Kẹ́ẹ̀rọ àánú gbà. Àdúrà mi sọ pé omi ara rẹ̀ ò ní gbẹ. Jésù Olúwa wa. Ọ̀rọ̀ ìparí oṣù ní gbogbo wa máa dá lẹ́ni o. Gbogbo èyí tá a jọ rí parí oṣù yìí. A máa fi ọrẹ ránṣẹ́ lórúkọ ìdílé wa. Bọ́lọ́run bá ṣe rìn lọ́wọ́ tó òun ni kò fi ránṣẹ́. Èyí tó dá ìkò ní jẹ́ àdápin. Ìsúre ojú àkọ́kọ́ lórí afẹ́fẹ́ kò ṣe é mísì gbogbo ènìyàn ló mọ̀ o. Ẹ tẹ́tí lẹ́kọ̀ọ́ fún bàbá Alabiyamo nírú àkókò yìí ní ọ̀la. Ẹ pè mí báyìí Ọlọ́run bàbá Alabiyamo o. Ààyè ló wà. Hello prophet 090 60 57 11 10 lẹ́ẹ̀kan sí 090 60 57 11 10. Fún ìtẹ̀síwájú ètò yìí ẹ lè fi ọrẹ sínú account details yìí 30
34 34 77 14 lẹ́ẹ̀kan sí 30 34 34 77 14 Fákẹ́yẹ Emmanuel ló máa gbé jáde First Bank.